Kilode, tu chouines. Kilode, tu sais. Qui n'y a pas ni chez Belle ni tout ça. Ni en touche de la COVID-19 isolation center. Tu veux monter toi du arrêt de tes ya. Ah, je vois ton la beni. Ah, Joshua, Charles Fiani. Belle. Ah, tu veux ça. Salut. Attention. Ba wo ojula la ko fin sori emi o ti se ton ti mo fe ku bayi o wo ki se pe to ni arun covid-19 gbojo ku e o ah beni se ri wo ki wo television abokin gbo radio ni ojojumo ni won ti charge awon ton ti toju tara won de ya to ba ti se ayewo to de ri pe lo to lo ni ijoba ipinle kon wa fun e ni itoju to peye eh ayewo te so e gan ni wala ibo le yan ti fe ri ayewo se ko se wala rara ijoba ipinle ko ti se to ayewo si gbogbo ijoba ibile eh gbogbo local.